Bíbélì sọ nínú ìwé Èsíkíẹ́lì orí kẹtàdínlógójì láti ẹsẹ̀ ìkíní, ó ní ọwọ́ Olúwa wà lára mi, ó sì mú mi jáde nínú ẹ̀mí Olúwa, ó sì gbé mi kalẹ̀ láàrin àfonífojì tí ó kún fún egungun. Rántí ọ̀rọ̀ yìí, ọwọ́ Olúwa wà lára mi. Mo gbàdúrà fún ọ láàárọ̀ yìí ní orúkọ ńlá ti Jésù Kristi. Bí o ṣe ń jáde lọ, ọwọ́ Olúwa kó máa bá ọ rìn, ọwọ́ Olúwa kó máa bá ọ gbé. Ìwọ tó ń rìnrìn àjò, ò ní ní ìjàmbá ọkọ̀ ní orúkọ Jésù. Bọ́dún yìí ṣe ń parí lọ, ọwọ́ Olúwa kó bá ọ rìnrìn àjò, ọwọ́ Olúwa kó wà lórí ọmọ rẹ, ọwọ́ Olúwa kó wà lórí ọkọ rẹ, ọwọ́ Olúwa kó wà lórí iṣẹ́ rẹ, ọwọ́ Olúwa kó wà lórí ìdílé rẹ. Ìgbéyàwó rẹ kò ní dàrú ní orúkọ Jésù. Ò ní sọmọnù. Ọwọ́ Olúwa kó bá ọ rìn, ọwọ́ Olúwa kó bá ọ gbé ní orúkọ ńlá ti Jésù Kristi. Tí ọwọ́ Olúwa bá wà nínú ayé rẹ, tí ọwọ́ Olúwa bá wà nínú iṣẹ́ rẹ, agbára òkùnkùn ò lè borí rẹ, torí Bíbélì ní pé ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ ní òkùnkùn, òkùnkùn kò sì lè borí rẹ. Ọwọ́ Olúwa kó bá ọ rìn, ọwọ́ Olúwa kó wà lára rẹ. Gbogbo iṣẹ́ òkùnkùn ní orúkọ Jésù, ọwọ́ Olúwa kó pa wọ́n rẹ́. Bíbélì sọ, ó ní pé ọ̀rọ̀ Olúwa yè, ó lágbára, ó sì mú ju ìdàkídà olójú méjì lọ. Ǹjẹ́ ní orúkọ ńlá ti Jésù Kristi, mo gbàdúrà láàárọ̀ yìí fún ọ ní orúkọ Jésù. Gbogbo jàǹkárí òkùnkùn èyí tá a ta dé ògo rẹ ní orúkọ Jésù, ọwọ́ Olúwa kó mú wọn kúrò. Bíbélì sọ ní ìwé Sáàmù, ó ní ọwọ́ ọ̀tún Olúwa ń ṣiṣẹ́ agbára, ọwọ́ ọ̀tún Olúwa ni agbéga. Gbogbo ọwọ́ tó ń ní ayé rẹ lára, gbogbo ọwọ́ tó ń ní ìṣẹ̀dá rẹ lára, ọwọ́ Olúwa kó mú wọn kúrò. Gbogbo ọwọ́ tá a fi ń pọ́n ọ lójú, ọwọ́ Olúwa kó ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Gbogbo ọwọ́ tá a fi ń ní ìgbéyàwó rẹ lára, gbogbo ọwọ́ tá a fi ń ní ayé ọkọ rẹ lára, gbogbo ọwọ́ tá a fi ń dààmú àwọn ọmọ rẹ nílé ìwé ni, nínú ilé ni, ní orúkọ Jésù Kristi, ọwọ́ Olúwa kó dá wọn dúró. Ọfà tí a fẹ́ rán sí ẹ lọ́sàn-án tàbí lóru, ọwọ́ Olúwa kó dá ọfà náà padà. Bíbélì ní ọfà tá yóò sì padà sí aya rẹ̀. Gbogbo ọfà tá a fẹ́ ta lọ́sàn-án tàbí lóru, ọwọ́ Olúwa kó dá wọn dúró ní orúkọ Jésù Kristi.